prophetess rántí o. Ọmọ Jacob ti sọjọ́ òbí lónìí o. Aya gbà mí lọ́jà kó rí jẹ́ òpẹ́ láyé. Prophetess rántí tí kì í bá ṣe pé ó ní Jésù lólúwa o. Ogun ayé ìbá borí rẹ̀. Mo ní tí kì í bá ṣe pé ó ní Jésù lọ́lọ́run o. Ayé ọpẹ́ yọ. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga. Ayé kò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò gbà mọ́, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga. Ayé kò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò gbà mọ́, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga. Ìbà lónìí o, fọ́kọ́dá ayé Ẹlẹ́dùmarè ọba tó rí ẹni tó sùn ṣe. Mo wárí bá nítorí prophetess rántí ọmọ Jacob sí sọ́jọ́ òbí lónìí o. Oríire àfirè lọ́jọ́ gbogbo. Mo rí bá lọ́wọ́ dání wọ́n rí ọba tí mo rí ìyẹn ni mo rí ayé tí mo rí olówó tí mo rí ọlọ́lá. Mo ṣe bá fọ́kọ́dá ayé Ẹlẹ́dùmarè ọba tí ń pa tí ń jí ọba tí ń jí tí ń pa. Ọba mi Èdùmarè mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mo láàárẹ̀ Ẹlẹ́dùmarè fi ọ̀lẹ̀ bá mi pa kíákíá. Mo ṣe bá nítorí prophetess rántí o. Aya gbà mí náà jà ní. Bẹ̀bá kọ́ rẹ ló pè mí sórí aago. Ó ní bá mi kí ìfẹ́ mi ayọ̀ mi ìdùnnú mi èyí mẹ́nu fún àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Ọ̀rẹ́kẹ̀lẹ́ wà obìnrin pọ̀ òkú ọdún. Ó kárẹ̀ láyé ìbà fọlọ́run tó dá ó sì tó ka ọyẹ. Ó yóò de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Bẹ́ẹ̀ kọ́ yóò dá lámù tí jẹlẹ́ bá ògiri. Ọpẹ́ tó fún Ẹlẹ́dùmarè ọba tó jẹ́ ọmọ mi. Ọlọ́tí ìgbà tíyà ti bàbá tó ti sọ lọ́kọ̀ rẹ̀ wá sáyé. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mu. Ọ̀pọ̀ ìjì ayé ló ti jà ṣùgbọ́n kò gbéran ti lọ. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba tó jẹ́ ọmọ wa láyé. Ìbà fún wọn ọba tó sì máa bẹ̀ nígbà gbowó kábíyèsí o. Rántí olú gbogbo ayé ló ní ọ̀pọ̀ o. Obì ní kó wá bí ikú dànù lórí rẹ̀. Lórí àrọ́mọdọ́mọmọ rẹ̀. Ọ̀sọ̀dún ọdún yìí ọdún orógbó kọjú ogbó. Ọdún àwùsá kọjú lẹ́tẹ̀ẹ̀tẹ̀ lórí àtẹ. Jẹ́mi wá màrẹ̀lẹ̀ Jacob tí ń ṣe bàbá tó bí ọlọ́mọ gangan. Ìkòròdú nìyẹn o. Ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́dẹ́ o. Irúnmọlẹ̀ ti ń fèlè jà. Mo ní nílò bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀yin lọ máa kẹ́nu ń gbó kẹrù ọba onígbò. Ọmọ àǹkẹ́ lọ́dún kẹrù ọba rọ̀ ọ̀dàn. Nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò rògbìnrin nílé. Ògùn àyà ń bẹ nílé. Ọgbọ́n yẹn ń bẹ lọ́dẹ bàbá tó bí yín lọ́mọ. Mo lẹ́yìn lọ́mọ oníṣù mẹ́fà nílé. Méjì jíjẹ, méjì títà o. Èjì tó kù lọ fi mọ òòṣà tí ò lẹ́yìn nílùú bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ irúnmọlẹ̀ àfẹlẹ̀jà. Àyè lọ́gbọ̀n yẹn ò lẹ́wọ̀n ní ẹ̀ní winiwini ọ̀pọ̀ pọ̀mọ́ sọ̀nà ọmọ alágẹ̀mọ́ mẹ́rìndínlógún. Ètì gbọ́rọ̀ lọ́jà ọjà. Ká fọwọ́ ká fi ìjọwọ́ àyìn káwá fọ́ gẹ́dẹ́gẹ́dẹ́ ọwọ́ àdánù sẹ̀rẹ̀. Mo lẹ́yìn lọ́mọ iwájú ọlọ́kọ̀ tí ń sọ̀wọ́.